Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri gbogbo àgbáńlá ayé níbi gbogbo tẹ́ ti ní àǹfààní àti máa wò mí. Bí mo ṣe máa ń ṣe ládùúrà wípé ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Àjíǹde ara yóò mọ jẹ́ fún wa. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọláwálé Ọmọ-Ewéjẹ́. Jẹ́ kí ni mo tún mú alákòókò yìí ni ọṣẹ àgbélépọ̀tá. Ọṣẹ àgbélépọ̀tá, mo máa ń sọ wípé ẹ jẹ́ ká dáàbò bo ẹ̀mí wa. Ẹ má jẹ́ kí wọ́n dẹ̀mí wa légbodò, kí wọ́n má gbẹ̀mí wa lójijì. A ò ní kúkú àìtọ́jọ́, a ò ní gbọ́jọ́ ọlọ́jọ́ lọ. Àgbàrá òjò kò náà wọ̀n ní léwó, bí mo ṣe máa ń sọ. Onílé gangan ni ò ní gbà fún. Àwa la ò ní gbà. Àwa la máa múra sọ̀rọ̀ ara wa wípé ìgbà tí ire mi bá dé, wọn ò ní dìde ìṣẹ́jú márùn-ún fún mi. Wọn ò ní fẹ́ lòmíì ṣe mí lọ́jọ́ ẹ̀yẹ mi. Ẹ múra sọ̀rọ̀ ara yín. Tó, kí ni nǹkan tẹ́ máa lọ bá mi wá fún ọṣẹ àgbélépọ̀tá yìí? Ẹ lọ bá mi wá àtùpà amọ̀ olójú kan, ẹdun àrá. Àtùpà amọ̀ olójú kan, ẹdun àrá. Lẹ́yìn ìgbóró ẹnu ajá. Ǹjẹ́ ẹ mọ ohun tí wọ́n ń pè ní ìgbóró ẹnu ajá? Tí wọ́n bá di ajá, igi tó máa fi ha lẹ́nu, òun náà ń pè ní ìgbóró. Àti okùn àti igi tó fi ha lẹ́nu, ẹ bá mi wá. Àgbò tó ti gbó dáadáa, tó ń kàn, tó ní ìrọ̀rọ̀ lọ́rùn, èrògbọ̀n rẹ̀, ẹ bá mi fa. Ẹ bá mi fa. Lẹ́yìn òun, ẹ wá bá mi lọ sínú oko. Igi gùgùté tí ń bẹ nínú oko, ẹ lọ sí ìdí rẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí ní mi igi sọ́tùn, ẹ máa mì sósì. Ẹ máa sọ wípé ẹni mi gùgùté, ara ẹ̀ ló mì. Ẹni mi gùgùté, ara ẹ̀ ló mì. Ẹni mi gùgùté, ara ẹ̀ ló mì. Ẹni tí ó bá pe orí mi níbi, kó mọ fi ṣe rẹ̀, ẹ mọ̀ ṣàdúrà sí. Ẹni mi gùgùté, ara ẹ̀ gbó títí òògùn yóò jáde lára yín. Ẹ wá mú àdá, ẹ ṣe èpo igi náà, ẹ kó wálé. Ẹ mọ̀ mí, ẹni mi gùgùté, ara ẹ̀ ló mì. Ẹni mi gùgùté, ara ẹ̀ ló mì. Ẹni bá dárí sọ mí, ẹni bá pe orí mi níbi, ẹni bá robi sí mi, kó máa padà sí lórí. Orí oníbi ni kíbi máa lọ. Orí elépè ni képè máa lọ. Àwọn àdúrà wọ̀nyí ẹ mọ̀ ṣe, ẹ kó wálé. Lẹ́yìn gbogbo wa la mọ ewé tọ̀nà gbowó, ṣùgbọ́n tá a bá fẹ́ ja, a ò ní pè ní tọ̀nà gbowó, a ó pè ní tọ̀nà poṣó. Tọ̀nà poṣó. Gbogbo ẹni tó robi sí mi, bá mi pa wọ́n. A ó jà wálé. A ó wá kó gbogbo àwọn nǹkan wọ̀nyí sínú odó, kó má bàa ta dànù. A ó gun, yóò kúnná dáadáa. A wá gun mọ́ ọṣẹ. Ọṣẹ yìí la ó kó sínú àtùpà alámọ̀. Ẹ má gbàgbé, ẹdun àrá, òun la ó fi tẹ́lẹ̀ nínú àtùpà. A wá kó ọṣẹ yìí lé lórí. Ó di wíwẹ̀. Ó di wíwẹ̀. A mọ̀ pé gbólóhùn rẹ̀ wípé tá a bá ti fi ń wẹ̀, a lè fi wẹ̀ lálẹ́, a lè fi wẹ̀ láàárọ̀, kò sígbà tá ò lè fi wẹ̀. Pàápàá jùlọ ìgbà tí a bá rí àmì pé bóyá wọ́n sá nǹkan sí wa, àbí nǹkan ibi kan ṣẹlẹ̀, tàbí alálàá burúkú kan, òun la máa fi tì í dànù. A mọ̀ pé gbólóhùn rẹ̀ báyìí pé ẹni bá ní kí n kú, kó kú pi bí iná fìtílà. Ẹni bá ní kí n kú, kó kú pi bí iná fìtílà. Ẹni bá ní kí n kú, kó kú bí ajá ti ń kú tòun ti gbóró. Ẹni bá ní kí n kú, kó kú pi bí àgbò ti ń kú tòun ti rọ̀rọ̀ lọ́rùn. Ẹni bá ní kí n kú, kó kú pi bí iná fìtílà. Ẹni mi gùgùté, ara ẹ̀ ló mì. Ẹni bá ní kí n kú, ẹni bá porí mi níbi, orí ara ẹ̀ ni kó máa fi gbé. Gbogbo ẹni tó bá ro ibi sí mi, Ṣàngó, fi àìrọ̀ òjò kó bá mi pa gbogbo ọ̀tá mi. A ó ṣàdúrà bá ṣe ń fẹ́ sí. A ó wẹ ọṣẹ yìí, a mọ̀ wẹ́ bẹ́ẹ̀.
àgbélépọ̀tá ló mọ iye èèyàn tí ń pa lójúmọ́. Àgbélépọ̀tá ló mọ iye èèyàn tí ń pa lójúmọ́. Tí wọ́n bá sọ wípé èèyàn kan kú, bóyá yálà ẹni tó súnmọ́ ẹni, bóyá nínú ẹbí ẹni, tàbí níbi iṣẹ́ rẹ ni, tàbí ládùúgbò rẹ ni, mọ bó ṣe máa bá wọn kẹ́dùn. Ire o, kò jù báwọn lọ. Títí dìgbà míì tá ó pàdé, èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Ọláwálé ọmọ Ewéjẹ. Ẹ mọ́ gbàgbé bí mo ṣe máa ń sọ, ẹ like, ẹ comment, ẹ share, ẹ subscribe, ẹ follow mi. Ire o.